Gbogbo àwọn tí wọ́n ṣáà ní contribution. Gbogbo àwọn tí wọ́n ní contribution. Sí lecture, Ramadan lecture. Sí àdínigbà yìí. Olúwa máa ti wọ́n bá wọn náà. Olúwa máa ti àgbọn ọ̀gá. Wọ́n jọ wálẹ̀ láéláé. Lẹ́mìn ìzájà amáyà sí bó. Adi. Give me a call. I want to push Robert.